Ganiu o ọmọ kúlódò ilẹ̀ o ọmọ wọn nílà ró ilé ìwọ ṣáà lọmọ adìjẹ sùn wọ́n ṣe bí kúkú ló kú kí wọ́n tó lọ tàtán ìṣẹ̀lẹ̀ dìé dìde ní wọn nìkan ìwọ lọmọ ẹni ló ní bó ẹfọ̀n ló lọ́nà ọmọ pàkànlà kan là ń kígbà o ní kò yí ilé ìwọ ṣáà lọmọ náà tí ń jó lóòfé tí ń jó lómi sábò kúlódò àrìngbé sábò kúlódò àrìnbà ìwọ náà sì lọmọ ikú kan bẹ́ẹ̀ lódò tí ń bọ̀ rìn wá ìwọ lọmọ arùkù ọmọ arùkúrò ẹ̀kọ́ ọmọ arùkúrò ọjà mámàtà kò sí nǹkan méjì tí mo ṣe jọ ọ́ délé bí kò ṣe wípé ìdílọ́jọ́ náà tí àti bàbá rẹ̀ kọrin tuntun sólódùmarè tí ẹbí àti ojúlùmọ̀ tí wọ́n sì ń kí wọn kú oríire Ọpẹ́yẹmí o Ọpẹ́yẹ lótìtọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùà tí òjò dẹni àkọlẹ̀ bò ọjọ́ kẹrin oṣù kẹsàn-án lọ́ba mi ò kì í mú ọ yege o bọ́ lọ́wọ́ ta tẹ̀rù tọmọ wá ń kí ọ pé káàbọ̀ ògo tuntun látọwọ́ àṣẹdá Ganiu Ọpẹ́yẹmí aka J-Blue owó baba Àlímọ́tù olọ́dún kan lónìí ò nímọ̀ nira ìdààmú kan ó kéré ó tóbi kò ní jẹ́ tiẹ̀ ò ní gbọ́mọ̀sí láṣọ ọba mi òkè ayé rẹ̀ á tòrò bí omi àfòwúrọ̀ kan àlékún owó àlékún ọmọ àlékún àlàáfíà happy birthday to you owó baba Àlímọ́tù ìgbádùn ọdún kan ni.